mi ò gbọ́dọ̀ jáde káwọn èèyàn má bàa mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ẹ wò mí dáadáa ní kúkúrú èdè ó ti sú mi. ní tí mo mọ̀ dájú ni pé a kì í rà kún ogún lépin. màá wá jẹ́ kó mọ̀ wípé iyọ̀ ó ń bẹ nínú ẹ̀jù ẹ̀fúùfù lẹ̀lẹ̀ òṣà lè gbóhùn lẹ̀jẹ̀ gbé bó pẹ́ bóyá ilẹ̀ náà ló sì máa padà sí. wọ́n ní tọrọ tó ṣiṣẹ́ ọ̀sán ju kọ́bọ̀ tó sùn gbalaja lọ. alùpàtà kò kì í dáhùn mi ò lè máa súfèé kẹ́tù ní kí n máa yín mú. nǹkan kí ẹsẹ̀ ràgó balẹ̀ ilé tá a fún ìjẹ́ bó sì gbé sọnù wọn kò ju nǹkan mọ́. ọjà mọ́rẹ̀ mú ọ̀bọ̀ lórúkọ tára pèsè òkú ní kò àlàyé mo ti gba pọ́npọ́ lọ́wọ́ òkú mo fi darí ikú mo fún kú lẹ́yìn pẹ́pẹ́yẹ jẹ́ ìkúkọ̀ ìkó lẹ́yìn pẹ́pẹ́yẹ. mọ́tò fìyàfìyà tí takú láyà mo ti gbànú aṣọ tí ò gbọdọ̀ fún kúrò. tó ọ̀rẹ́ mi mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ tó bá lórí ṣe pàtí mẹ́fà láàrin oṣù kan ọkọ mi báwo ni kí n ṣe wá ṣe. ní kán sọ di joint party yes káwọn mẹ́fà parapọ̀ wọ́n ṣe party yẹn lẹ́ẹ̀kan ṣoṣo náà. ṣe rí ọ̀nà tó wọ ọ̀run yìí ó mà níyè ṣùgbọ́n ọ̀nà kan náà la máa gbà níbẹ̀ ẹ jẹ́ kájọ máa tọ́. kí lélẹ̀ tá ń pa kí ló pa. sọkùnrin tó máa bá mi lájọṣepọ̀ ọkùnrin náà máa kú lọ́jọ́ náà ọjọ́ kejì pẹ́ jù. sọ̀rọ̀ làlá ní. kàwá.